Afẹ́fẹ́ tí ń fẹ́rẹ̀ pàdé olókun, àlùkò tí ń fẹ́rẹ̀ pàdé ọlọ́sà wò, mo fẹ́ o máa bá mi fẹ́rẹ̀ pẹ̀ni bí ẹni. Ọmọ lára o, gbéra ńlẹ̀ kò dìde, dìde, dìde. Ìgbà ọdún láyé ọdún kan mọ̀ ní o. Ọmọ lára o, ọmọ Rasheed, ìwọ ni mo mọ̀ ń pèrè wọn ọbẹ̀ ṣe yìí tán wọ́n ní oníṣe nítòwó tọmọ ìlà làwọn mi ọbẹ̀ wọn mọ̀ bẹ ọbẹ̀ níbẹ̀ ṣú àtẹ́lẹsẹ̀ àtẹ̀ẹ̀nà ojúmọ́ ní mọ ká má rọmú bí ìlórí àtẹ ó ní bòrìbòrì kó jíjọ ìsìn lọ́la ọlọ́run wọn bá wọn mọ̀mọ́ yálé bàbá tó bí ọlọ́mọ wọn yọ nílé o ọyọ́mọ láàfin ojú pàṣẹkẹrẹ nímọ̀ ìyá ọmọ àtìpà ibi à ń pẹ́ kó lówó gbowó táà ní kí wọ́n fàjọ falẹ̀ àṣẹ kó lè bá dìjà kó lè bá dápọn ọmọ alákẹ́ tí wọ́n lè bá rí jẹ ń bá kí ìyọ́ títí máa kí ìyọ́ sólúyọ̀lẹ̀ ọmọ àjẹ ìgbòsùn ẹ̀sà ògbé ní yàrá gbogbo ọmọ àpọ̀kẹ́ bí ẹni nípọn mọ́ wọn mọ̀ bẹ́ ọ̀bẹ níbẹ̀ ṣú àtẹ́lẹsẹ̀ àtẹ̀ẹ̀nà ó ní bùrìbùrì kó jíjọ ìsìn lọ́lá ọlọ́run ọba ìgbà ọdún láyé ọdún kan mọ̀ ní ọbẹ̀ ṣe yìí tán wọ́n ní oníṣe mí tówó tọmọ ẹ̀là làwọn mi ọbẹ̀ ọmọ lára o. Happy birthday to you o long life and prosperity o èmi àmọ́ ìfẹ́ àkéwì ń kí ọ pé gba ọdún láyé ọdún kan mọ̀ ní kọ́mẹ́dì Sunday Alábí Síbí Oníke ó ní mọ̀ kí ọ pé wàá gbó bí olúgbó tí ń gbó wàá gbó bí olúgbó tí ń gbó nínú owó nínú ọlá rẹpẹtẹ.